أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí ọkùnrin àtobìnrin ará tòsí àtàrà jìnnà assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run jẹ́ arọ́pọ̀ jímọ̀ ṣe láyé nínú Islam, kárọ́pọ̀ rẹ̀ ṣe láyé nínú iman, kí arọ́pọ̀ rẹ̀ ṣe nínú ihsan. Ní jímọ̀ lálùbáríkà tòní ẹ tún jẹ́ ká tún máa tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ tá a ti máa kọ́ra wa ní ìdákúrekú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa taníjọ́lọ́hun. Lábẹ́ ètò taníjọ́lọ́hun láti máa mú àwọn orúkọ Ọlọ́hun lẹ́yọ kọ̀ọ̀kan wá fúnra wa, a máa ṣe ìròrí lórí ẹ̀, fi lera wa kún nínú ìgbàgbọ́, fi túmọ̀ taníjọ́lọ́hun tá à ń sìn ká tún fi mọ̀ ọ́ sí. Ẹ rí i pé àìmọ̀ Ọlọ́hun ẹwàrà tí ń fa àwọn èèyàn dá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nílẹ̀ Yorùbá àti káàkiri ayé náà. Àwa ń sin Ọlọ́hun àmọ́ Allahu la lè sìn. Ṣé ẹ ráì mọ̀kàn wọn àmọ́ náà ni wọ́n bá mọ̀ pé Allahu náà ní jọ́lọ́hun, wọn ò ní láyà àti sọ bẹ́ẹ̀. Wọ́n bá mọ̀ pé ẹni tó ṣẹ̀dá àwọn ní jẹ́ Allahu náà ní jọ́lọ́hun, náà ní jẹ́ Ubangiji lọ́dọ̀ Haúsá, ní jẹ́ Chineke lọ́dọ̀ Igbo, ní tún jẹ́ God lọ́dọ̀ òyìnbó àti gbogbo orúkọ tí ń jẹ́ orúkọ rẹ̀ pọ̀. Ìyẹn náà kò ṣe wà tí ò ní lórúkọ fọ́lọ́hun. Orúkọ tí Lárúbá ń pọ̀ lọ́hun ní Allah. Kódà níjọ́ tán sì ń sòṣà tán mójútó ṣẹ̀ṣẹ̀ gidigidi. Wọ́n dá mọ̀ pé Allah. Tán bá ní ta ló dá sánmà àti ilẹ̀, ta ló dá yín. Bọ́mọ Yorùbá ó ṣe ní Elédùmarè ló ṣẹ̀dá àwọn. Bẹ́ẹ̀ náà ni Lárúbáwá tí ń sòṣà foríbalẹ̀ fòṣà tó gbèrè síwájú, òun náà sọ pé Allah. Èdè ni. Èdè tí wàá da àwọn èèyàn láàmú. Ó ti dẹ̀sìn rú mọ́ wọn lọ́wọ́. So láfi gbọ́dọ̀ máa kọ́ nípa taníjọ́lọ́hun látara àwọn orúkọ rẹ̀ lẹ́ẹ̀fì máa mọ̀. Tí wọ́n bá ní Ọlọ́run yàtọ̀ sí Allah, a wá béèrè kí ni ìròyìn àwọn Ọlọ́run, kí làwọn ìròyìn Ọlọ́run lọ́dọ̀ tiẹ̀, kí làwọn ìròyìn Allah. Tí a bá ti ń rí pé ń jọra wọn, ṣe ti ní mọ̀ pé entity kan náà ni àwọn èèyàn rí fast, àfi táwọn ìròyìn bá yàtọ̀ lókù. So láti bí orúkọ àti ìròyìn náà láti mọ̀ dátà là ń sìn mọ̀. Al-Ghaniyy ní ìta mú lè ní wá fúnra wa. Ìtumọ̀ rẹ̀ ni ọba tọrọrọ nínú àwọn orúkọ Ọlọ́run tó orúkọ tọ́lọ́run bá ń jẹ́ ni. Kó tó dá sánmà àtilẹ̀ ní ti ń jẹ́ bẹ́ẹ̀, ẹnìkan kọ́ ló sọ bẹ́ẹ̀, àwa kọ́ la pa súnà rẹ̀ fún. Al-Ghaniyy, ọba tọrọrọ. Orúkọ yìí náà làwọn kan máa yá jẹ́nu àwọn ẹ̀dá, àmọ́ tá a bá ti ń sọ nípa Al-Ghaniyy nípa tọ́lọ́run, ìtumọ̀ rẹ̀ ni ọba tí ìrọ̀rọ̀ rẹ̀ tó nípa tó rírọ̀rọ̀, tí ìrọ̀rọ̀ rẹ̀ ṣàyálò èdè. Àyálò èdè ni fún gbogbo ọmọ ènìyàn tá a bá ń sọ pọ̀ rọ̀rọ̀. Tí Al-Qur'an náà tọ́lọ̀ máa ń sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an, fi ròyìn àwọn ọmọ ènìyàn tó bá ní owó lọ́wọ́. Ọlọ́run ní Al-Ghaniyy kó má bàa jẹ́ dulatan bayna al-aghniyai minkum. So Ọlọ́run náà máa lo wọ́ọ̀dù àwọn tó rọrọ̀, ìrọ̀rọ̀ fáwọn ẹ̀dá. Àmọ́ o gbogbo ẹ̀dá tá a bá yà lò fún, ó yẹ kó mọ̀ ìka yà lò fún ọ ní ọ̀rọ̀rọ̀ o. Ní tó fi mọ̀ ipò ọ̀rọ̀rọ̀, tó o bá lówó lọ́wọ́, o ní ìdí tálíkà aláìní, o lè dáyé ṣe. Ìtumọ̀ Ghaniyy lẹni tó lè dá ṣe, kò ní ìdí anybody, kò ní ìdí anything. Ká má tún ní anybody, kò ní ìdí anything, kò ní ìdí ẹnì kankan, kò ní ìdí owó gangan fún rẹ̀, kò ní ìdí ẹ̀. Ìwọ olówó tán ló rọrọ̀, o ní ìdí owó, torówó yẹn lórí lójú rọrọ̀, àìrí kò ló lè rọrọ̀. Gbà tó rí tán, èèyàn ló ní ìdí mọ́ nígbà tó ti rówó, àlékún owó ló ní ìdí mọ́ nígbà tó ti rówó. So orí kó tó sọ pé ò ní ìdí ẹ̀ mọ́, ọjẹ́ kó tó sọ pé ọjẹ́ yókù mọ́, ajásípọ̀ ọ̀rọ̀ rẹ̀ ó sì ní ìdí kíní ẹ̀. Ìyókù rẹ̀ tó kó dání hùn, tó fi ń pè ọ́ lólówó tí ń bẹ lákàntì rẹ̀ hùn, ń lo níìdì tó fi ń jẹ́ olówó, tó fi ń jọ́ lọ́rọ̀. Ká ló bá rí mọ́ ni àti ò bá ti jọ́ lọ́rọ̀. Walaysa al-ghina illa 'ani shay'i la bihi. Bá kọrin kan ṣe sọ pé n tán pè ní ìrọ̀rọ̀ kó o má nídìí kíní ẹ̀ at all ní jẹ́ pé ọ̀rọ̀ mi nídìí owó ni mo fẹ́ fi ṣe, mi nídìí ọmọ ni mo fẹ́ fi ṣe, mi nídìí ìyàwó, mi nídìí ọkọ, mi nídìí ilé, mi ò nídìí aṣọ, mi nídìí Ọlọ́run. Ẹni tó bá lè sílé yẹn nìkan lọ́rọ̀. Ẹni tó bá lè dárú àṣà báwọn, òun nìkan lọ́rọ̀. Ẹ wá rí pé kò sẹ́dá tó lè dá, kò sẹ́ni tó lè jókòó yẹn. Aṣọ orúkọ ń wú ojú gbogbo ẹ̀dá lọ, kó ló wú jà àwọn ànábì Ọlọ́run lọ, torí wọ́n nídìí Ọlọ́run, wọ́n nídìí ntọ́pọ̀. Ẹ̀rí táwọn náà sunkún lọ bọ́lọ́run. Jésù ànábì Ìsá alayhi salatu wassalam ní man ansari ila Allah, àwọn olófẹ́ ràn mí lọ́wọ́ ṣiṣẹ́ Ọlọ́run yìí, ó nídìí èèyàn. Ànábì Muhammad nídìí sallallahu alayhi wa sallam, wọ́n nídìí àforíjì Ọlọ́run, wọ́n nídìí ìyọ́nú Ọlọ́run. Ọlọ́run ọba nìkan ni ò nídìí anything from anyone. Ní jẹ́ ọmọ jẹ́ Al-Ghaniyy, al-ghina al-mutlaq, ìrọ̀rọ̀ tó ti ìrọ̀rọ̀ pọ́nbélé, ìrọ̀rọ̀ tí ò lábùlà,
so à ń yédè yẹn lò fọ́mọ ènìyàn ní tí ń bá ń jẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run fi ní innal insana la yatgha an ra'ahu istaghna ọmọ ènìyàn yapò kí yọ ya yàkuyà nígbà tó bá rò pé istaghna wọn ò nídìí torí pé in reality ó nídìí àmọ́ tó bá ti rò pé òun ò nídìí ó rò ó ní fiction lásán ni tí ń sọ fún pé ó rọrọ̀ ó ní dodo ń tẹ́gbẹ́ ní ọba máa ṣìwàwù kọ̀mọ́ pé dodo ń tẹ́gbẹ́ ní tí ó tó rò pé òun ò nídìí mọ́ ó nìkan lójú rò pé ò nídìí yòókù mọ́ èyí tó níyẹn náà ẹrú lọ jẹ́ fún ó depend lé lérí ni ó depend lórí owó tí ń bẹ lákàntì rẹ lórí property rẹ so o lè sọ pé ò nídìí anything mọ́ ká cancel gbogbo ẹ̀ látòkè délẹ̀ ká gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ látòkè délẹ̀ pé ò nídìí nǹkan kan mọ́ tí mọ́ lọ́nà a lè ṣayé bẹ́ẹ̀ kèfèrí nídìí Ọlọ́run ẹni tọ́lọ̀ ń bá wa ń de bùkátà sí wa so mo fẹ́ kọ́ gbọ́ yé ń pé fàkírù ni ọ́ aláìní ni ọ́ tọ́ bá ń pa aláìní dànáwọ́ torí pé gbogbo apápátá in the sight of God aláìní ni wa lọ́dọ̀ Ọlọ́run a máa ní lọ́dọ̀ ara wa jura wa la àmọ́ lọ́dọ̀ Ọlọ́run aláìní ni gbogbo wa torí a depend lérí ń ta àrùpá níhùn náà ni wallahu al-Ghaniyy wa antumul fuqara Ọlọ́run nìkan ló lè gbáṣọ yẹn wọ̀ gbogbo yín pápátá aláìní ni Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú al-Qur'an ó wá lọ sigatul hasri wallahu al-Ghaniyy Ọlọ́run nìkan ni al-Ghaniyy yẹn alifa lam tó fi sígẹ̀ ní ìyẹn ìtumọ̀ rẹ̀ ní pé òun nìkan ló lè jẹ́ bẹ́ẹ̀ wa antumul fuqara tábà ń pálá ìní dẹ̀yìn gẹ́gẹ́ lẹ́yìn jẹ́ bẹ́ẹ̀ wa rabbukal ghaniyyu dhur rahma ọba tó ṣẹ̀dá rẹ̀ ó kọ́ rẹ̀ tí ń jẹ́ tẹ́nìkan ò ní bá jẹ́ ní al-Ghaniyy ọba tó rọrọ̀ tí ò nídìí ewé tí ò nídìí egbò kò nídìí àgbo kò nídìí dókítọ̀ ní pé mo nídìí àlàáfíà mo nídìí àrísìkí mo nídìí ìfọ̀kànbalẹ̀ ọkùnrin nídìí obìnrin ọmọ nídìí bàbá nídìí kò sí nǹkan kan tọ́lọ́run nídìí kódà kò nídìí àwọn ànábì Ọlọ́run kò sí tó fẹ́ fi wọ́n ṣe àwọn ó lè rí tiwa tó bá fẹ́ lu ọ̀nà míì láì lò wọ́n ẹni tálágbára iṣẹ́ tó o bá mọ̀ ẹ́ ṣe iṣẹ́ tí wọ́n gangan mọ̀ ẹ́ ṣe expert ní ọ̀ndì ẹ̀ ọwọ́ ní kọ́mọṣẹ́ kan wá ṣe ìwọ́n gan mọ̀ ẹ́ rí bíbà kó nídìí ẹ̀ ọmọ yẹn náà mọ̀ ẹ́ rí ń pọ̀ kan fi pọ́n òun lé ní ìwọ́n gan mọ̀ ẹ́ ṣe jù òun lọ so àwọn ànábì Ọlọ́run nífẹ̀ẹ́ wọn ó dẹ̀ fi ìránṣẹ́ pọ́n wọn lé ó fi ṣe yìí fún wọn làwọn náà fi ń jẹ́ṣẹ́ yẹn tàpọ́nlé ń pé ha àwọn mọ̀ pé àwọn làwọn fẹ́ ṣoríire ń bẹ̀ ìjọsìn tá à ń ṣe fọ́lọ́run kò ní ìdí ẹ̀ àwọn ibi tọ́mọ gbọ́ tún Al-Ghaniyy lọ tọ́mọ gbọ́ yé lọ́nu yóò bí ìtẹríba àtìrẹ̀lẹ̀ sí ọ lára nígbà tó bá ń sin lọ́hùn ó ní mọ̀ ṣèrègùn sí mo kírun fún ọ mo gbààwẹ̀ fún ọ mo ṣe sàrà fún ọ wá ṣe tí ń fẹ́ kí ló dúró kí n ṣe òmùkúrà mo tún ṣe múra mo ṣe hájì pẹ̀lẹ́ nígbà tó wá ṣe dúdú ẹ̀ ńkọ́ ara rẹ̀ ló ṣe é fún kò sí tí mọ̀ fi irun ṣe tí wọ́n sọ fún ọ pé irun mọ́ elevate Ọlọ́run wọ́n sọ fún ọ pé ààwẹ̀ tó ń gbà wọn ó ní promotion tọ́lọ̀ mọ́ fi gẹ́ẹ̀tì níjọ́ tí ò tí ì dá sánmà tilẹ̀ dé ebèlè ń ta sí pé yóò dé èèyàn ipò rẹ̀ ńjọ́ náà iyì rẹ̀ ńjọ́ náà àpọ́nlé rẹ̀ ńjọ́ náà kò kéré sápọ́nlé ìgbà tó dá wa àdáṣọ yìí fọ́lọ́run àdáṣọ àpọ́nlé fọ́lọ́run irun tá à ń kí ààwẹ̀ tá à ń dò kò bù kọ́lọ́run kí ló fẹ́ fi ṣe ló fi ń sọ fáwọn kèfèrí àwọn tí wọ́n tá ń sọ̀rọ̀ Ọlọ́run fún tí wọ́n fẹ́ gbọ́ tí wọ́n fẹ́ kírun tí wọ́n fẹ́ ṣe Islam ní tẹ́kfùrù tẹ́bálẹ̀ nímọ̀ mi ẹ̀ ní ṣe tèmi fa inna Allaha ghaniyyun ankum mi ò nídìí yín ṣé kí lọ́lọ́run fẹ́ fi irun ṣe kí ló fẹ́ fàwẹ̀ wọn ṣe èmi gan ò nídìí yín ọsọ bẹ́ẹ̀ nu al-Qur'an ó tún sọ ń bomi pé wa man kafara fa inna Allaha ghaniyyun 'anil 'alamin ẹni bá ti lóhun ò ní mọ̀ mí ì nídìí gbogbo ayé àwọn ànábì Ọlọ́run anybody ì nídìí anybody kò sí ní tí wọ́n fẹ́ fi yín ṣe ìwọ ló ní ìdí irun tó ń kí yẹn kọ́ ọmọ bá jẹ ìyáláyà ni tó o bá rí ìyàtá kírun tí ó jẹ wájú Ọlọ́run ọmọ tún mọ oríire tó o ṣe ń bi irun tó ń kí ó kí fẹ́rí ara rẹ ó fẹ́ jìyà ó sèfù láìfù rẹ àwẹ̀ tó ń gbà ó fi sèfù ara ẹ ni ṣẹṣẹ sàárà tó ń ṣe é rí i pé tá a bá ṣe sàárà ọ̀hún náà àwọn òwò là ń kó o fún un ṣé wọ́n mọ̀ wá a máa ń lọ fi jíṣẹ́ fọlọ́run sánmọ̀ ni pé yóò wá kó àwọn owó òun jọ pé mo ti rọrọ̀ báyìí mo ti lówó báyìí àwọn yòókù wa nú àwọn èèyàn náà wọ́n ní a máa pín owó fún pé a ṣe sàárà fọlọ́run zakati mùsùlùmí ọ̀dọ́dọ̀ mọ́yọ tó dórí gun ẹ̀sìn wa o Ọlọ́run kọ́ là fi jíṣẹ́ fún àwọn ìyókù àwọn aláìní náà ló ní ẹ pín fún bẹ́ẹ̀ ni bàbá pẹran ọdún léyà abáṣájì tán ní apẹran gbogbo ń tà ń ṣe wọ̀nyẹn tó jẹ́ sàárà àwọn ìyókù wa tí ò ní náà wọ́n ní a máa fún irun tó kí ara rẹ̀ ló kí fún yé fi ṣèrègùn sọ́lọ́ mọ́ ìsìláàmù tó ń ṣe kò tó ṣe fáàrí wọ́n ló ṣoríire bẹ̀ Ọlọ́run ò nídìí rẹ̀ ẹ wá jáde bá ṣe pọ̀ tá a bá wá pọ̀ kí lọ́lọ́run fẹ́ fi gbà nínú yìí bójú èèyàn kan péré mùsùlùmí tó kù lérí ilẹ̀ yìí àbùkù ọ̀kan lọ́hùn bí dodo yín sì lẹ́ṣẹ̀ ìsìláàmù kò lọ́lọ́run kún ó ní ìyá ìbàdí wọn lọ́lọ́run sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam pé ẹ̀yin ẹrú sìn mi ẹ̀yin èèyàn law anna awwalakum wa akhirakum
wa insakum wa jinnakum àwọn tó ti kọjá nù yín tán ti lo eré ilẹ̀ yìí rí àtàwọn tí ó padà máa lò lẹ́yìn yín àtẹ̀yìn náà èèyàn nu yín àtàlìjẹ̀nú gbogbo yín bẹ́ẹ̀ ti pọ̀ tóun qamu fi sa'idin wahidin tẹ́ bá péjọ àwọn tẹ́ pé gbogbo òkú dìde pátápátá àwọn ọmọ tẹ́ tí ìbí náà kí gbogbo wọn wá lé ayé tẹ́ wá lọ dúró lórí pápá kan tẹ́ pọ̀ fasa'aluni tẹ́ wá béèrè lọ́wọ́ mi kí n fún yín lówó fa'ataytu kulla insani mas'alatahu gbogbo tí kálukú ń béèrè pátápátá tí ń bá fún ma naqasa dhalika mimma 'indi shay'a gbogbo tí mo fún yín kò dín kankan kù nínú ìsìnbẹ lọ́dọ̀ mi kò dínkù rárá tọ́ta yọ déédéé abẹ́rẹ́ tá a bá jù sínú odò àgbá ńlá odò ńláńlá ocean tá a bá ju abẹ́rẹ́ sínú rẹ̀ ẹ̀kan omi tó bá kán gbẹ̀yìn inú abẹ́rẹ́ hàn só dí odò kù ní gbogbo tí gbogbo yín béèrè lọ́wọ́ mi tí n bá ṣe fún yín òun ni Al-Ghaniyy ọba tọrọrọ gbogbo apápátá láláì ní lọ́dọ̀ ọba tọrọrọ ìtumọ̀ rẹ̀ nu à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba kó fún wa lóyún lára rẹ̀ gbọ́yé kó jẹ́ àmọ́ wọn Ọlọ́run jẹ́ àmọ́ mọ́ dára rẹ̀ rú mọ́ lójú àtúwà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run kó fi gínà orúkọ rẹ̀ tí ń jẹ́ Al-Ghaniyy kó fi bá wa lò kó jẹ́ àrọ̀rọ̀ ojú kòkòrò yìí kó yọ kúrò nínú ọ̀rọ̀ wa jẹ́ àrọ̀rọ̀ nínú ẹ̀mí jẹ́ àrọ̀rọ̀ nínú ẹ̀sìn jẹ́ àrọ̀rọ̀ nínú àpò wa náà ìnira tí máa ń bá wa fínra ẹni tó jẹ gbèsè nínú wa ẹni tí ò tí ì bẹ́gbẹ́ pé ọlọ́mọṣà kẹ́ ọlọ́mọṣà bá wa san dúdú gbèsè wa ọlọ́mọdà wa láàmú o mọ́gbà ìmọ̀nà ìsìláàmù tó fún wa yìí mọ́gbà lọ́wọ́ wa mọ́gbà lọ́wọ́ àwọn ọmọ wa ẹjẹ́ arántí ń pè ní jimá ká tètè lọ jimá ká ṣe salatu tó pọ̀ fún anabi sallallahu alayhi wa sallam subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.